Ariwo ńlá ló sọ ní orí ẹ̀rọ ayélujára nígbà tí ọmọ kábíyèsí ọ̀ọ̀nìrìṣà àròlé Odùduwà ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì ìyún ọmọọbabìnrin Adéọlá Ògúnwùsì nígbà tí ó gbé fọ́tò ìhòòhò ara rẹ̀ sórí ẹ̀rọ ayélujára tí ọ̀rọ̀ náà sì di ariwo ńlá débi pé àwọn èèyàn ń sọ̀rọ̀ sí ọmọbìnrin náà pé kì í ṣe irú ọmọ ọba ńlá bíi Ọọ̀ni Ilé Ifẹ̀ ló yẹ kí ó máa ṣe irú nǹkan bẹ́ẹ̀. Orí ẹ̀rọ ayélujára ni Adéọlá Ògúnwùsì tó jẹ́ ọmọ àkọ́kọ́ tí kábíyèsí bí tó jẹ́ ọmọbìnrin tó ń gbé ní orílẹ̀-èdè Canada ni ló gbé fọ́tò ibi tó ti lọ ń wẹ̀ tó sì jẹ́ pé aṣọ tó máa ń fi ń wẹ̀ tí wọ́n ń pè ní bikini ló wọ̀ èyí tí yóò fi ọyàn àti àwọn ojú ara tí yóò fi hàn. Bí ọmọọbabìnrin Adéọlá Ògúnwùsì bó ṣe ya fọ́tò ilé tí odò tó ti ń wẹ̀ tó gbé sórí ẹ̀rọ ayélujára làwọn èèyàn ti ń sọ̀rọ̀ pé kì í ṣe irú ọmọọba bíi tiẹ̀ ló yẹ kó máa jagun bí ẹrú o, wọn ló yẹ kó máa fi ìhòòhò ẹ̀ pamọ́ ni. Kódà wọ́n ní gbogbo aṣọ tí ò máa bo ara bo ìhòòhò ẹ̀ ló yẹ kó máa wọ̀ tí kì í ṣe irú ẹ̀ ló yẹ kó ṣe ń tó ṣe nítorí pé ọmọ ọba ńlá bíi tọ̀ọ̀ni kò gbọ́dọ̀ máa ṣe bí àwọn ọmọ ìgbàlódé àsìkò yìí bí wọ́n ṣe ń ṣe nítorí ọmọlúàbí ni wọ́n ń pe ìran Yorùbá. Gbàrà tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí ọmọọbabìnrin Adéọlá Ògúnwùsì lọmọbìnrin náà máa fi bínú dáhùn tó ní alábòsí làwọn èèyàn. Ó ní láti ọjọ́ tóun ti ń gbé àwòrán sórí ẹ̀rọ ayélujára kò sẹ́ni tó tiẹ̀ rí òun rí tàbí kí òun ó tó jẹ́ kó di mọ̀ pé nígbà tóun ṣiṣẹ́ bí ẹrú ní orílẹ̀-èdè Canada tóun ṣiṣẹ́ láti aago 9 àárọ̀ di aago 5 ìrọ̀lẹ́ ìyún 9 to 5 ó ní kò sí ẹnikẹ́ni tó rí òun tó ń sọ pé ọmọ Ọọ̀ni ń lòun àti pé ọmọ Ọọ̀ni ò gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bí ẹrú. Ó ní ṣùgbọ́n nígbà tí òun á gbé fọ́tò ibi tóun ti ń jayé orí òun tí òun ò ká kún nǹkan tí ò dá síta ni làwọn èèyàn wá gbájá òun tí wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí òun. Ó ní kí òun kálukú kan lọ fi tiẹ̀ kan lọ fi tiwọn ṣe tiwọn o. Bí ọmọọbabìnrin Adéọlá Ògúnwùsì bó ṣe fèsì yìí ó mà tó dariwo ńlá bẹ́ẹ̀ ni àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ burúkú sí i pé kò yẹ kó ṣerú nǹkan bẹ́ẹ̀ àti pé inú bàbá ẹ̀ èèyàn kábíyèsí Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì kò ní dùn sírú nǹkan tó ń gbé sórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀.